mo dé wẹ́rẹ́wẹ́rẹ́ bí ejì alẹ́, mo dé wàràwàrà bí ejì ìyálẹ̀ta. Èmi ọmọ yín náà ni Yétúndé Olúwabùnmi Kẹ́hìndé Àìná. Mo tún ti dé sórí ètò Àtúnṣe Yorùbá, ètò yín, ètò wa, ẹ máa bá mi ká lọ. Kí ni mo mú wá fún wa lénìí? Ọ̀bùn. Ọ̀bùn abára ṣìọ̀ṣìọ̀. Ọ̀bùn rí kó ọkọ dìrọ̀ mọ́, ó ní látìgbà tọkọ òun ti kú lòun ò ti wẹ̀ mọ́. Ẹ bá mi béèrè lọ́wọ́ Ọ̀bùn wípé kọ́kọ rẹ̀ tó kú ń kọ́ ṣó ń wẹ̀ ni. Ilé Ọ̀bùn ò ṣeé wọ̀. Ọ̀bùn abilala lẹ́ẹ̀kẹ́. Àrùn tí ò tọ́jọ́ ló máa ń pa Ọ̀bùn nígbẹ̀yìn. Ẹni tó fẹ́ Ọ̀bùn láya kò ráyé wá. Ẹni tó fẹ́ Ọ̀bùn lọ́kọ ó ti ṣọkọ yàn. Iná ní waṣọ onídùn, eṣinṣin ní bá Ọ̀bùn ṣọ̀rẹ́. Ọ̀bùn kì í gbayì láwùjọ, ojoojúmọ́ ni Ọ̀bùn ń ṣe àárẹ̀. Ọ̀bùn lórúkọ méjì tó ń jẹ́ Ọ̀bùn ṣìọ̀ṣìọ̀. Ọ̀bùn tí ń fọwọ́ kan dáná, tí ń fọwọ́ kan romú. Ọ̀bùn ló ń dáṣà ojoojúmọ́ kọ́ ni omi yẹ lára. Ọ̀bùn láláṣọ kan ìmúròde. Orí mi kò ní jẹ́ kí n fẹ́ Ọ̀bùn ní aya. Orí mi kò sì ní jẹ́ kí n fẹ́ Ọ̀bùn lọ́kọ. Ọ̀bùn abára ṣìọ̀ṣìọ̀. Ẹ ní yá Ọ̀bùn, èmi náà ò ní yá Ọ̀bùn. Ẹ jẹ́ kí gbogbo wa ká jẹ́ afínjú. Èmi náà ni o, ọmọ yín Yétúndé Olúwabùnmi Kẹ́hìndé Àìná. Èmi ọmọ Èjìrẹ́ ará Ìṣokùn, ọmọ Ẹdúnjọbí arọ́mọṣe, wíníwíní lójú orogún, èjìwọ̀rọ̀ lójú ìyá ẹ̀. Ọ̀kan bá bí, èjì ló wọlé tọ̀ mí wá. Ẹ̀dùn agbórí igi rété rété. Ó dàbọ̀.